Ó ga jù, ó ga gàǹtùà. Ẹ̀yin èèyàn mi, wọ́n mà ní Wúràọlá ó ti break record o. Ṣé ẹ mọ̀ pé Wúràọlá yẹn, ojú ẹ̀, olójú wá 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 kíákíá ó ti fò lọ. Wá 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 kíákíá ó tún ti fọ́n dàgbé. Ṣé ẹ mọ̀ pé ó yà sọ́dọ̀ kábíyèsí àwọn olórí gbàtú ẹ̀yọ̀ tí kábíyèsí kó jọ sáàfin. Ẹ mọ̀ pé ẹ gbọ́ nǹkan táwọn ti kíní ń pè wọ́n. Àwọn tí íńtánẹ́ẹ̀tì wọ́n ń pè ní headtime wives. Àwọn headtime, mo tún gbọ́ mi, wọ́n ní àwọn headtime wives. Àwọn ni kábíyèsí kó jọ tó wá ń disturb o. Naomi tó jẹ́ pé Ọlọ́run ti dá dáadáa pé kó wá jókòó sílé ọkọ ẹ̀. Ẹ rí i pé Naomi ò ń ṣe oníranù. Tí Naomi bá jẹ́ oníranù, ó kàn máa fò kiri bíi tàwọn ẹlòmíì. Á fò síbí, á fò síbí, á fò sọ́hùn. Ná bá ní Wúràọlá. Torí pé Naomi jẹ́ obìnrin tó jẹ́ pé oríṣẹ́ Ọlọ́run ni, òṣìṣẹ́ Ọlọ́run. Ọlọ́run rí lè yàn fẹ́ ni. Ó yan Naomi fẹ́ ni. Pé àwọn obìnrin tó jẹ́ pé àwọn virtuous women, virtuous girl, lady ni. Torí Bíbélì sọ pé àwọn virtuous women nínú ààfin, nínú Bíbélì. Naomi jẹ́ kan nínú wọn. Àwọn obìnrin pàtàkì, àwọn obìnrin tó fi ń ṣe àpèjúwe fóbìnrin, àwọn èèyàn gidi. Òun ni Naomi. Ṣé ẹ mọ̀ pé nǹkan tá a gbọ́ ni pé Wúràọlá, wọ́n ló tún ṣe lọ fẹ́ ẹnìkan bíi George kan, wọ́n ní ọmọ Benue ni. Wọ́n ní kíní kan Akume. Wọ́n ní George Akume. Pé òun ni Wúràọlá tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Tí ìyẹn ṣẹ̀ gbé ń yàwó. Wọ́n ti gbé ń yàwó pé ọmọ Benue ni bọ̀bọ́ yẹn. Wọ́n ní big time, kí ló ń jẹ́ big time politicians. Wọ́n ní politician tó jẹ́ pé àwọn ògbóǹta. Wọ́n lọ́kọ̀ kẹrin tó lọ ń fẹ́rẹ̀. Tẹ́lẹ̀ ò bá ṣe ṣe ó bẹ́ mọ́ mi. Wọ́n ní tó bá tún kúrò ńbẹ̀ tó bá tún máa bọ́ sí kejì, ó tún máa bọ́ sí kẹta, ó tún máa bọ́ sí kẹrin. Wọ́n ní kẹrin leléyìí tó wà, ọkọ̀ kẹrin. Wọ́n ní àwọn tó dẹ̀ ń fẹ́ yẹn, àwọn tó ní fọ̀n tán lè kanna ni àwọn ọkọ tí Wúràọlá tó ń fẹ́. Zainab náà tí ẹ ń pè ó Zainab. Wọ́n ní kábíyèsí Ọ̀jájá ló sọ di Wúràọlá. Pé Zainab ni orúkọ àbísọ láti ilẹ̀. Wọ́n ní kíní ló ń jẹ́ ní marriage ẹ̀sìn Zainab Akume. Ẹ rí i pé ó lágbára. Wọ́n sọ pé wọ́n ní Zainab o, àwọn àìmọye obìnrin tó lélẹ̀ tó jẹ́ pé ṣe ni ọkùnrin kan ṣoṣo péré náà dì mọ́. Wọ́n ní táwọn ò bá rí kábíyèsí, táwọn ò bá fẹ́ kábíyèsí, àwọn máa pa ẹ̀. Tó wọ́n bọ́n ṣe sọ. Wọ́n láwọn máa kú. Nígbà jẹ́ pé wọ́n lórí ọkọ, wọ́n lórí àdè. Bó jẹ́ pé kábíyèsí yẹn ṣáá ni. Kábíyèsí ṣáá ni. Ó tán. Ẹ jẹ́ rí i pé Wúràọlá tún ti fò lọ. Ó tún ti fò lọ sí Benue. Wọ́n níbẹ̀ ni ó tún ti ń ṣe ọláńsìn. Ó ṣẹ̀ṣẹ̀ ṣe wedding. Wedding gidi, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe court wedding. Bí bọ̀bọ́ yẹn tún ṣe gbé níyàwó, George Akume. Wọ́n ní big time politicians ni máa yẹn o. Wọ́n ní àwọn top people. Èní la ṣe gbọ́ pé wọ́n ló bímọ mẹ́rin, ó bímọ ẹyọ kan obìnrin. Pé Arab ló bí ọmọ yẹn fún. Àwọn tó wá ń parọ́, tó fẹ́ da ilé Naomi rú, wọn ò dẹ̀ lè rí dàrú. Ǹjẹ́ Ọlọ́run ti rẹ́gi mọ́ wọn ní ẹ̀yìn báyìí. Gbogbo ọgbọ́n àrékérekè tó ń dá tó fẹ́ ti Naomi kúrò ní ọ̀dọ̀ ọkọ ẹ̀. A sọ pé Naomi ló lọ́kọ. Gbogbo ẹ̀yin abẹ́lẹ́jà yán, ẹ lè ráyè jókòó sí ilé ọkọ Naomi. Torí Naomi ló ní nǹkan ẹ̀. Wọ́n sọ àwọn prophetess àti prophet wọ́n ti sọ lóríṣiríṣi ọ̀rọ̀. Àsọtẹ́lẹ̀ ti wà pé bí gbogbo wọn ṣe máa rìn kúrò láàfin ni. Wọ́n máa lọ. Naomi ló máa win ní ilé ọkọ ẹ̀.
ó jókòó. Tẹ́lá ń sọ fún Naomi pé kó ní sùúrù, ẹ̀yin ní sùúrù lọ́lọ́run wà. Wọ́n ní téèyàn bá ní sùúrù, á jẹ kinní kan tó le jù kinní kan. Á jẹ ẹran tó ṣe kinní kan bí erin àbí báwo ná ṣe ń sọ. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ní parable yẹn kẹ́ yà mí. Ẹ bá mi fi sí comment section. Wọ́n bá ní kí ló ń jẹ́ o? Zainab o, wọ́n ṣẹ̀ gbé níyàwó. Pẹ̀lú bí Zainab ṣe tà tó ti rà tó ti ṣe gbogbo ẹ̀, ó tún rí ọkùnrin tó tún gbé sí i, tó tún fẹ́ lójú tó ń fẹ́ mú. Ẹ̀yin tẹ́ wá lọ dùrọ̀ mọ́kùnrin kan ṣoṣo péré. Odindi 6 dùrọ̀ mọ́kùnrin kan. Because ẹ̀rẹ́ ni tó máa pè é. Torí ẹ̀ lẹ ṣe ẹ̀jẹ̀ ń fọ́n bú kábíyèsí o. Àwọn ò ní kúrò láàfin. Táwọn bá kúrò láàfin, àfi táwọn bá máa pa ẹ́, àfi táwọn bá máa ṣe. Ọlọ́run ṣàánú wa. Àwọn fine girls ladies tó wà ní ààfin tó yẹ kán ti lọ wed, kán lọ fi ra wọn lọ́kàn balẹ̀. Wọ́n ṣà ń gbógun ti ara wọn láì ṣe Naomi. Wọn ò fẹ́ fi Naomi lọ́rùn lẹ̀ kó lọ fọ́kọ ẹ̀. So I don't know. Mi ì mọ bí gbogbo ẹ̀ ṣe wá rí báyìí. Wọ́n ní Zainab ó ti break record, ó ti ṣẹ́ kọ́nà mọ́ wọn lọ́wọ́. Ó ti lọ fẹ́ ọkọ tiẹ̀. Yes, bó ṣe yẹ kó rí nìyẹn. Wọ́n ní big time kíní olówó ni o. Wọ́n ní owó ẹ̀ yẹn, owó bọ̀bọ́ yẹn yàrá ju ti kábíyèsí lọ. Wọ́n ní àwọn èlé kúrò láàfin, àfi kábíyèsí lè fi wọn lẹ̀. Kábíyèsí ẹ jáde kẹ́dọ̀ fẹ́ ọkọ mi. Ẹ lè ṣe náà because ẹ lórí ọkọ bíi ti Zainab. Ẹ wo Zainab ń sìn tó ṣẹ́kọ́ náà mọ́ gbogbo yín lọ. Ṣé bẹ́ẹ̀ fi pé àwọn kan tiẹ̀ ti ń jà tó ti ń jarun pa pé Zainab o, kábíyèsí tún fẹ́ padà, ó fẹ́ àṣé ó ń tàn yín ni. Ayé pé ó ń tàn yín. Àwọn babẹ́lẹ́ tó wà nù ààfin náà fẹ́ fi Zainab fi lọ wá Naomi níjà. Àwọn náà sọ fún pé ìwọ náà wá dùn ayé tiẹ̀ o. Wá dùn ayé tiẹ̀ torí Naomi ti lọ, ó ti padà wá. Ìwọ náà tó lọ Zainab, ìwọ náà tó padà. Ẹ fẹ́ fi ikú wọ ọ̀run. Nǹkan tí Naomi gbìn sílẹ̀ nílé kábíyèsí, ṣé Zainab ṣe ìdajì àbó ṣe àbọ̀ àbó ṣe one quarter? Tẹ́ ń fi gbogbo ìwà jálajàla, ìwà pálapàla tẹ́ fi lé ọmọ yẹn kúrò ní ẹ̀rọ ìbí tí Ọlọ́run ojú títì yẹn. Ọlọ́run ó ti gbé Naomi dúró sílé ọkọ ẹ̀. Ẹ̀yin náà lọ́wọ́ ọkọ tí yín, ẹ kó ọkọ sí yín síwájú. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ padà sílé ibi tẹ́ tí ń bọ̀ kẹ́ padà síbẹ̀. Kẹ́ lọ tọ́jú àwọn ọmọ yín bẹ̀. Tí Zainab tó bá ní kinní kan, irúgbìn kan ní ilé kábíyèsí, ìyẹn lè máa sọ pé kó wá fẹ́ kábíyèsí padà. Nígbà tó ti rí pé wasting of time, àìmọye àwọn tán tò sílẹ̀ tó yẹ kán lọ fẹ́, tó yẹ kó fẹ́. Ẹ wá ń lọ sọ pé kó máa bọ̀ lóyún. Ó ti mọ̀ pé ìfẹ́ òun ò sí inú ààfin yẹn mọ́, pé Naomi ló ní nǹkan. Ẹ wá ń disturb ara yín. Ǹjẹ́ ojú tì yín kò lóbó ti wọ̀? Ẹ̀yin èèyàn wa, wọ́n máa ní kí n já yín sí eléyìí tó ṣẹ̀ṣẹ̀ wọlé báyìí. Chassis ni tó ń gbóná fẹ́lẹ́fẹ́lẹ́. Wọ́n ní Zainab pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé níyàwó. Can you imagine? Wọ́n lẹ́ni tó lórí ò ní fìlà, ẹni tó ní fìlà ò lórí. Ó tàn àbókù ojú ti gbogbo àwọn tó ní kí wúrà ọlá máa bọ̀. Ó wá bá Naomi du ọkọ. Ó ti fi ọkọ Naomi lẹ̀. Ẹ̀yin náà fọkọ Naomi lẹ̀ kẹ́ lọ wá ọkọ tí yín síwájú. Tẹ́ bá dára yín lójú pé yes, pé nọ́mbà yín ṣe wà ń tà. Ẹ lọ ṣe bíi ti Zainab. Kẹ́ yé bá Naomi du ọkọ ẹ̀. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú etí ìgbọ́. Ẹ kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Àbọ̀ Ọlọ́run á dájú lórí yín o. Á dájú lórí gbogbo wa. Ọdún tó ń bọ̀ á ṣe láyé àtàlàáfíà. Ọdún New Year á ṣe ojú ẹ̀mí wa. Orúkọ tí Baba, tí Ọmọ àti tí Ẹ̀mí mọ́. Jésù Olúwa wa. Amen. Ẹ bá share, kẹ́ bá like. Kẹ́ dẹ̀ bá fi ìtókù sí comment section. Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé. Bye.